dédé àkókò yìí gbogbo ọmọ Yorùbá mo sọ pé ẹ káàárọ̀ ẹ kú ìyálẹ̀ta ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́ ní gbogbo kíbi tó wùwù tẹ́ ti ń wo èmi Culture by Ade Anade. Ohun tí mo tún mú wá sí ojú ìwòran wa láàárọ̀ yìí náà ni àǹfààní tó wà nínú ayò títa. Àǹfààní àkọ́kọ́ ó dára fún eré ìdárayá, a ó rẹ́rìn, a ó gbapá, a ó gbẹ́sẹ̀, a ó sìkátà gan. Ìkejì ni pé ó mú ká ronú kíákíákíá. Ìkẹta ni pé ó mú kí ojú wa kó ríran kedere, kó ríran síwájú àti síwájú. Ìkẹrin ni pé ó ń jẹ́ kí ọpọlọ wa kó máa ṣiṣẹ́ síwájú àti síwájú sí. Torí ọpọlọ la fi ń tayò tẹ́ ń wò yìí o. Ìkarùn tó wá kàdí ẹ̀ lẹ́ ni pé ìkarùn tí mo ní ó kàdí ẹ̀ lẹ́ ni pé a ní yọjú sí ohun tí ò tọ́. Ṣáwa tá ti wà ń di ayò ṣáàtún máa yọjú sí nǹkan tí ò tọ́ tó ń ṣe níta. Ẹ wo ẹ̀yin Yorùbá tàtà, ẹ̀yin ọmọ Yorùbá pàtàkì, ẹ̀yin ọmọ Yorùbá tó ṣẹlẹ́ńjọ̀, ẹ jẹ́ mẹ́nu dúró náà, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Ní gbogbo ọjọ́ ayé yín etí tẹ́ fi máa ń gbọ́ èmi kò mọ̀ ní di. Ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀.